Mo ki gbogbo wa patapata ku dede iwoyi ni gbogbo bi kibi ti e tin gbo mi kaakiri agbaye emi na ni omo yin ayo yin ololufe yin alfa abdulfata iseriki onisijara e wa nkan fidile ka tun ijo feti gbeyawo oro ti tun ni kini ti mo fe so lori e loni ohun na ni nipa irawo Irawo ni Irawo Aries Opolopo awon eniyan lo ja si wipe won ma generalize isesi irawo kan awon irawo kan papo pelu ara won gege bi irawo ina won ma so wipe gbogbo irawo ina ni isesi won ni o je bakan na be si ni be pelu si ni won pe ni kini kan ni orb of influence ninu imo astrology orb yi o ti mo le pe na ni percentage to le sumo agboye awon eniyan orb yi lo ma n determine bawo ni isesi kan se ma lagbara si lara eniyan e ma ri pe bon ba bi omo kan je ibeji ninu awon ibeji yi ikun asanra Ìkan lọ. Nínú àwọn ìbejì yìí, ìkan máa rẹwà jù kan lọ. Nínú àwọn ìbejì yìí, ìkan máa jáfáfá jù kan lọ. Nínú àwọn ìbejì wọ̀nyí, àwọn ìṣesí wọn ò ní papọ̀ síra wọn. Kí ló fà á tó fi rí bẹ́ẹ̀? Ọ̀bù yẹn ló fà á. Ọ̀bù yìí ló fi já sí pé a lè jẹun láìsí ìṣesí ìràwọ̀ kan pé bákan náà ni gbogbo wọn ṣe rí. Gẹ́gẹ́ bí àwọn tí wọ́n máa ń ka ọ̀rọ̀ ìwọ̀ wọ́n máa ní àwọn eríṣi o kán ṣọ́ra fún ìwọ̀ báyìí o lótìtọ́ ìràwọ̀ kan máa ní ìwọ̀ papọ̀ ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn ìwọ̀ kan wà tó dájú pé oníkálukú wọn dání tí ò jọra wọn kódà bí wọ́n yìnjọ bí wọn nínú ọjọ́ kan ṣo nítorí pé àgbo kan ṣo kọ́ ni wọ́n bí wọn kò ní jẹ́ kí ìṣẹ̀mí wọn kó papọ̀ Ìràwọ̀ tí mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ ni à ń pè ní ìràwọ̀ Aries tí àwọn onílárúbáwá ń pè ní Himlu. Ìràwọ̀ yìí jẹ́ ìràwọ̀ iná. Wọ́n jẹ́ ẹ̀dá kan tí wọ́n máa ń bí àwọn làwọn tí wọ́n bí láti March 21st lọ́wọ́ April 20th. Láti March 21st títí lọ́wọ́ April 20th. Wọ́n jẹ́ ẹ̀dá kan tí wọ́n máa ń já fáfá nínú àbùdá wọn. Ọ̀pọ̀ wọn tètè máa bínú bẹ́ẹ̀ sì ni ìbínú wọn kìí pẹ́ tán. Èyí tó pọ̀ nínú wọn náà sì rí ẹ̀wẹ̀. Wọ́n jẹ́ ẹ̀dá kan tó já sí pé wọ́n fẹ́ràn òdodo kódà ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló máa ń di tiwọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn jẹ́ ẹ̀dá kan tó já sí wípé wọ́n ní ìṣesí ìjọ olórí. Wọ́n a sì máa sábà fẹ́ ní gbéraga látara ìwà wọn látara ìbínú tí wọ́n bá ní. Wọ́n jẹ́ ènìyàn tí wọ́n máa ń yòfẹ́ pàápàá nínú ìṣòro tó máa ń sábà níjù láyé òun náà ni ìṣòro ìlara nítorí wípé látara akitiyan àti ọpọlọ tá a fún wọ̀nyí a máa jẹ́ kí wọ́n wà ní ipò olórí. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n máa ń sábà fi jẹ olórí nínú ìrìn àjò ayé ní gbogbo ibikíbi tí wọ́n bá wà gẹ́gẹ́ bí olúwa tó ni wọ́n ṣe ṣẹ̀dá wọn. Bẹ́ẹ̀ náà ṣeré wọ́n jẹ́ ẹ̀dá kan tó já sí pé wọ́n a máa la ọ̀rọ̀ mọ́lẹ̀ kódà bó ṣe lè wù kọ́rọ̀ yẹn gan jẹ́ ọ̀rọ̀ tó tako àwọn náà. Wọ́n jẹ́ èèyàn tí wọ́n máa ń láìkì nǹkan ẹwà wọ́n máa fẹ́ràn nǹkan oge wọ́n máa fẹ́ràn gbogbo nǹkan tó bá ṣojú lọ́yìn wọ́n máa fẹ́ràn nǹkan tuntun. Eléyìí a máa jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wọn máa ní ìjákulẹ̀ aya bẹ́ẹ̀ náà lọ máa ní ìjákulẹ̀ ọkọ. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin wọn máa ń ní ìṣòro nílé ọkọ èyí bẹ́ẹ̀ náà sì ni wọ́n máa ń ní ìjákulẹ̀ ẹni tí wọ́n bá ń fẹ́ torí wọ́n máa ń tètè gbẹ̀mí léèyàn nínú ìṣẹ̀dá wọn. Wọ́n sì máa níṣòro ọ̀rẹ́ bákan náà wọ́n máa níṣòro lẹ́nu ibi iṣẹ́ tí wọ́n bá wà nítorí wípé ẹ̀bùn ìjẹ́ olórí ta fún wọ̀nyí a máa jẹ́ kí wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀tá a sì máa jẹ́ kí wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ onílara ní agbègbè tí wọ́n bá wà. Wọ́n jẹ́ ènìyàn tó já sí wípé olórí ni wọ́n máa ń jẹ́ gẹ́gẹ́ bí mo ti wí
ṣùgbọ́n wọ́n ní láti máa gba ìmọ̀ràn fún ìrìn àjò wọn kí ìrìn àjò wọn ba lè máa tètè yá. Ọ̀pọ̀lọpọ̀ wọn nínú àìsàn tí máa ń yọ wọ́n lẹ́nu òun ni orí fífọ́, ooru, etí dídùn, bẹ́ẹ̀ náà wọ́n máa ní ooru inú ọ̀pọ̀lọpọ̀ wọn bẹ́ẹ̀. Ṣùgbọ́n eléyìí tí mo wí yìí nínú àìsàn yìí kò túmọ̀ sí wípé gbogbo eéríṣì ló máa ní gbogbo ẹ̀kan, nítorí pé ó tún ṣì ní àwọn eéríà kan tàbí máa ń sọ̀rọ̀ nípa àìsàn tí ó máa ìlera ẹni tí a mọ̀ sí mass. So eléyìí tá à ń sọ yìí kò lè jẹ́ kí ìṣesí ìyẹn ká sọ pé wọ́n máa kó tán. Wọ́n jẹ́ onídídùn, wọ́n jẹ́ onínú dídùn, wọ́n sì jẹ́ ọlọ́rẹ. Wọ́n jẹ́ èèyàn tó já sí wípé kò sí ohun tí wọn ò lè fi tọrẹ. Bùjẹ́bùdàrùn ni ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n jẹ́. Wọ́n sì máa ń ní agbára nínú ẹ̀bùn tí a fún wọn, nítorí pé ohun tó ń lùlù ìràwọ̀ náà òun náà ni a mọ̀ sí pláneètì tí wọ́n ń pè ní Mars. Mars ló ń lùlù ẹ̀. Wọ́n sì jẹ́ èèyàn tí wọ́n máa ń ní ìgboyà. Ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n bá bínú tán máa ń tètè bínú, bẹ́ẹ̀ náà sì rí tán bá ń bínú lọ́wọ́ yẹn wọn kì í wojú ẹnikẹ́ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn nínú ìrìn àjò wọn, kódà àwọn kan wà nínú wọn bí wọ́n bá ń bá yànjà, bí wọn ò bá ì tí ì rí ẹ̀jẹ̀ ara wọn kì í balẹ̀. Ló fi já sí wípé a máa sábà sọ wípé àwọn tí wọ́n bá jẹ́ Aries, wọ́n máa sọ fún wọn wípé kí wọ́n máa ṣe sùúrù lọ́pọ̀lọpọ̀ ìgbà nítorí ìbínú tí wọ́n máa ń bí. Wọ́n jẹ́ onínúfùfù ẹ̀dá, ṣùgbọ́n bá ti ṣe bínú yẹn tó bá ti sọ̀rọ̀ tó bá ti tán ó ti tán nínú wọn nìyẹn. Wọn kì í mọ̀yàn mú sínú nínú ẹ̀dá tí Olúwa dá wọn sí. Wọ́n jẹ́ ẹ̀dá kan tó jáde pé wọ́n wá lè tè máa dí sówó. Nínú ìran wọn náà dẹ̀ làwọn ọmọ ọ̀tá pọ̀ sí jù, nítorí wípé tíjà bá ti dé ó ti dé náà nìyẹn. Kò sí tó kàn wọ́n á tojú ẹjẹ́ ni gẹ́gẹ́ bí àwòrán àwọn aláṣà. Èyí jẹ́ nínú àwọn àbùdá tí a rí lára àwọn tí wọ́n jẹ́ Aries. Bẹ́ẹ̀ náà sì rèé, èyí tó pọ̀ nínú wọn ó máa ń dáa fún wọn púpọ̀ láti máa ṣiṣẹ́ ní agbègbè tó bá já sí wípé bí area tó jẹ́ bí desert area nítorí ìṣẹ̀dá wọn. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni wọ́n máa recommend fáwọn tí wọ́n bá jẹ́ Aries kí wọ́n máa ta àwọn nǹkan tó bá ń loná tàbí kọ́ máa iṣẹ́ tó bá jọ mọ́ iṣẹ́ iná. Ṣùgbọ́n yẹn gangan kọ́ ló determine iṣẹ́ àṣelà wọn, nítorí wípé ohun tó ń determine iṣẹ́ àṣelà tí a mọ̀ sí part of fortune òun náà ni káwo geocentry àti ohun tí wọ́n ń pè ní north node ẹ̀dá. Ìyẹn lẹ máa fi mọ kí ni kókó iṣẹ́ wo gan ló yẹ kó mójútó. Àwọn tí wọ́n bá sì jẹ́ Aries ó dáa púpọ̀ nínú kọ́lọ̀ tó bá ìràwọ̀ yẹn gangan wá, òun náà ni pé kí wọ́n máa jẹ́ kí nǹkan pupa kó máa wà nínú aṣọ wọn. Bẹ́ẹ̀ náà sì rèé, nínú àwọn nǹkan tí wọ́n máa ń lò fi ṣe àwọn nǹkan ètùtù náà lápè, torí pé àdígbò lòun mì fún ohun tí wọ́n ń pè ní ètùtù, òun ni àwọn nǹkan tó máa ń jẹ́ kí nǹkan ènìyàn lè máa lọ dáadáa. Òun náà ni pé kí wọ́n máa lo epo, ó ní bí wọ́n ti lò ó tí wọ́n òpin, nítorí pé ohun tí táàfì lè ṣàlàyé báwo lóníkálukú ti lò ó, òun náà ni ká mọ kí ni ìgbà wo ni wọ́n bí òun sí, ká yẹ̀wò papọ̀ yóò lè mọ báwo ni yóò ṣe ló ti tọ̀ lọ ti tiẹ̀. Bí ó ṣe jẹ́ nìyẹn, a ò ní rí Dubai lọ lónìí lórí ọ̀rọ̀ wa. Tó bá tún di ní ìjọ mẹ́jọ pẹ̀lú àṣẹ Ọlọ́run, a tún máa mú àwọn ọ̀tún ọ̀tún wá nípa Aries, nípa Taurus láti sọ̀rọ̀ nípa wọn. A máa ṣàmọ̀ràwọ̀ yẹn lẹ́yọ̀ kọ̀ọ̀kan pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ṣe rere, má ṣe kà toratore àti kà ìkọ̀kọ̀ ní gbé. Fún gbogbo wa tó o ní fún ìtọ́ni àbí fún ìbéèrè, ẹ pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ èyí tẹ́ ń wò ní ojú amóhùnmáwòrán yẹn. Ó dàbọ̀.